Ènìyàn mẹ́fà ló pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ kan ní ìjọba ìbílẹ̀ Abia ní ìpínlẹ̀ Abia. Oṣojúmìkòró sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ nígbà tí ọkọ̀ akẹ́rù ńlá kan yí ọwọ́ ọkọ̀ láyìíjú tí ó mú àwọn ènìyàn mọ́lẹ̀ ní nǹkan bíi agogo kan ààbọ̀ ọ̀sán àná. Láfikún, ó ní àwọn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún pa ìrora mọ́ra tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n tí kò sí ohun èlò tí àwọn yóò fi dóòlà ẹ̀mí wọn. Olórí ẹgbẹ́ ìdàgbàsókè Abia níbi tí afárá ọ̀hún wà, Eniyan ṣe àpèjúwe ọjọ́ Àìkú ọ̀hún bíi ọjọ́ burúkú èṣù gbomimu ni. Ijamba ní òní yìí gan ni ó yẹ kí ènìyàn máa pè ní ọjọ́ burúkú èṣù gbomimu nítorí pé bí òun ṣe ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ ènìyàn ló sì wà lábẹ́ ọkọ̀ ńlá ọ̀hún. Ó ní òun gbọ́ pé obìnrin ni ẹni tí orí kó yọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì tí wọ́n jókòó sí iwájú ọkọ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ń bẹ lábẹ́ ọkọ̀ tí wọn kò rí ìrànlọ́wọ́. Ijamba ní àwọn ti gbìyànjú láti gbé ọkọ̀ ọ̀hún, ṣùgbọ́n àwọn kò rí irinṣẹ́ kankan tí àwọn fi lè gbé láti dóòlà ẹ̀mí àwọn tó há sí abẹ́ ọkọ̀. Olóyè Ijamba ṣàlàyé pé ọ̀nà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní kò ju tóóró náà lọ, tí ó sì sọ wípé àìlákàsí ìjọba ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún nítorí pé àwọn ti ń ké sí ìjọba láti ọjọ́ pípẹ́ lórí ọ̀nà yìí. Ó ní ọ̀nà yìí kéré tí ọkọ̀ ńlá kankan kò sì gbọdọ̀ gba ibẹ̀ kọjá títí ọ̀nà náà yóò fi jẹ́ ṣíṣe. Agbẹnusọ fún àwọn àjọ tó ń mójútó ààbò ojú òpópónà Eniyan jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lónìí ọjọ́ Ajé. Ó ní ọkọ̀ elérò mẹ́sàn-án kan ní ọkọ̀ ńlá rún mọ́lẹ̀ tí ènìyàn kan sì fi ara pa. Ó ní àwọn àjọ ASMA tí Kalu jẹ́ olùdarí wọn sáré lọ sí ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí wọ́n ṣe gba ìpè tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ lọ láti lè fi gba àwọn ènìyàn ọ̀hún là, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ènìyàn 6 ló pàdánù ẹ̀mí wọn tí èèyàn kan sì fi ara pa yánnayànna nígbà tí àwọn 2 sì fi ara pa díẹ̀. Àwọn àjọ yìí ń bá àwọn ẹbí àwọn tó kú kẹ́dùn àti àwọn òṣìṣẹ́ ojú pópó tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run fún àwọn tó farapa ní àlàáfíà. Ó ní ojú ọ̀nà ọ̀hún ló ti wà ní ṣíṣí sílẹ̀ padà tí ó sì gba àwọn awakọ̀ ní ìmọ̀ràn pé kí wọ́n rọra máa wa ọkọ̀ kí wọ́n sì tẹ̀lé òfin àti ìlànà tí ó de ojú pópó.